أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم آمين. الحمد لله after all catching a phone and abi wa muhammad sallallahu alaihi wasallam enti o fin lo laju ninu awon ojise ona si de ben awon anabi olohun ki ke na ma duro lori onse olohun nikan ko ba awon sahaba ati awon ara ile ati awon ti antele oripa anabi wa muhammad sallallahu alaihi wasallam mo emi ni asa kan ti asiko ni ara baba asia na isaru ullahi radhiyallahu ta'ala anhu wa ni ladun kan kan se azikiri tó wá ń dárúkọ bàbá ṣe ìsá àbáyà ta làwọn ọmọ dárúkọ àwọn mọ níbo tí ìdárúkọ ọlọ́run àti ànábìdé ọ̀pẹ́ ńgbà tí wọ́n pè mí pé
kawa soro long ebi mama along ni sinro ratira pupo along si kai wa lati ka along to to wa fun wa ni agboye alhamdulillah da awon ki se ki boya a fin fin an ama eyan fin tori atunse monitor kan won pe ni adakidu oji ma mo feran ki ma na kidu arin eyan kan agbero idu ngba ti ro idu fe soro o ni a fe soro olohun o ba tun won ti soro tele tele so se oro isu ni won so allahu akbar so a se wa si de so ngba ti won tun fe se elekeji won be se ka aya alquran as gbogbo ara si won pe nasu aya alquran anabi ibrahim olohun ba lo se wa kan emi tori ijo ti gẹgẹ bá disi náà se wa wọn ni ọkùnrin lába kan ó lọ bá anabiwa muhammad sallallahu alayhi wa sallam ó wá ní masha allahu wa ma shi'ta anabiwa wọn ni ojú anabiwa pọn ohun tó rí fáìlì lẹ́gbẹ̀ẹ́ ju pé kọ́rọ̀ ń bá fẹ́ tí wọ́n náà bá tún wá fẹ́. ọ̀rọ̀dẹ̀ lẹ́kìdù ẹ̀yìn náà má tù. mi ò tí ì ká àdísì yẹn tán. àbí. ó pọ̀ lórí ọ̀pọ̀ tí mo. wọ́n ní ojú ànábì ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ mo ṣe máa ń padà tù. ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ kí ojú ànábì pọ́n wọ́n ní ojú ànábì pọ́n ó dàbí ẹ̀jẹ̀. Olúwa wo láti fi lọ́dọ̀ àwọn oníkéwù. Òun tó yẹ kó wí ni pé Masha Allahu fún Masha Ita. Ló yẹ kó wí. So kò gbọ́dọ̀ mú átífù wá láàrin ẹ̀dá àti Ọlọ́run. So irú ẹ̀ bánábì títí yẹn, àríwáyà. Ajá àtàlẹ́ ni láyé dà òun fi mí kẹ́gbẹ́ pẹ̀lú ọlọ́run ni òun pe èmi àtọlọ́run òun pe wàá ní nǹkan kan náà. Alábí ní jọ mi ẹ má gbé ẹ̀rọ wọn pé kúlú masha allah wà dáhùn gbogbo yẹn sọ pé òun tọ́lọ́run ọba bá fẹ́ òun nìkan tó bá fẹ́ wọlé ẹ máa lọ átífù wá ò mọ́ ẹ àtọ́fà rẹ̀ pẹ̀lú súnmọ̀ òun tọ́lọ́run bá fẹ́ lórí wa. So àwa àwà yọnu sí àbábí wa sọ pé ọmọ tẹṣà una nígbà àyẹṣà ọlọ́hún rọpòdà àlè ní. wà má tẹṣà una ìlà àyẹṣà ọlọ́hún rọpòdà àlè ní. so gbogbo ìgbà ni mo máa ń sábà sọ àwọn àfà tí wọ́n forin kìmí náà so kì í ṣe ádà bàbá ṣèwìsá so ti yé so ẹ máa. Ẹ máa ń yìn wá torí pé àbá lọ́wọ́ bàbá ṣéwì sá. Tó ń gbà tí ò bá sì ti sí nínú wa nínú Súnà Anábíwá Muhammad. Kíni àwa kẹra lẹ̀ wọ́n á sọ pé òun lòkè òun ní sánmọ̀ òun ní gbá. Nígbà tó náà tí wọ́n tún wá wọ ẹlẹ́kọ̀ọ́ àwa náà látó ẹtú tí ẹ̀kọ́ òye òun náà wà á dìde wá pé àwa náà látó bẹ́ẹ̀. Tí wàá sáwà kò sẹ́nu mi fẹ́ràn pé àfáà tún sọ nǹkan kan lẹ́ẹ̀kan ó ní rọ́ìdù ni ó ní wọ́n ó gbọ́ ihun tí ọ̀rọ̀ tí wọ́n gbọ́ ní tó ìgbọ́kúgbọ́ ni wọ́n fẹ́ gbọ́ ẹ̀tún ọ̀bá gbọ́ tí wọ́n kọ́ ọmọ ọba kò wá ọ̀rọ̀ ẹ pariwo ṣé ń rí tí a bá fẹ́ fún ọlọ́run tó aláwọ̀ akérámù.
من أن تستعد له بعودتي أو ترجي دونه سببا بعودتي أو ترجي دونه سببا وهو كفوين أتي لوري أتي تتوبي أتي هانا دونه سببا الله أكرم من أن تستعد له من أن تستعد له أكرم لتي يا مجانسي من أن تستعد له لتي أو ترجي دونه سببا بأمودتي أو ترجي دونه سببا Emi o mo wa si ton ton ni isele ni. En to ba ni a mo ke o le biti ra wa ka jo baba soro mi bi. A ti e wi kankan. Ba ko mo ke o. Ba ki ti a wa ka jo yo ba sha ra ko mo. An doctor mo ti soro, mo si wa si. Ya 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 ko mo kola ti paper bi lewa. Do bo na oni laysa al-ilmu bi kathrati ar-riwaya. إنما العلم ما نفع وعمل به صاحبه. دكتور تيسور. بابا على طلبة أنا تيسور. متسطان أبي. دكتور تيسور. أرمي أجيب لي أجيب لك بس. ينو تني كان دوني. الحمد لله. الله أكبر. ما واسي. ما تسي. أدوبة أشهد. Oh, you don't make all you want to work on you follow up to the machine company. Alhamdulillah, I'm doing a follow up. You tell me, pa ni mo fe do alhamdulillah ni tori pe ope akoko awon afa mi ma binu e ma pa le jole mi o moruko ngba ba yoju si ni dada won ti ni ka ma soro amon jo mi eyan lati so ododo oto ni haku Ọ̀tọ̀ ló sí dínkù. Àwọn ẹlòmíì máa ń papọ̀. Nínú ilé kan yìí náà ni àwọn ẹbí ni wọ́n ti fi pàṣẹ náà wá jáde táàlè wọlé láwọn ìgbà tó. Ṣùgbọ́n ọ̀yá àtúwọlé Ọlọ́run já fi ọmọlúàbí já fi tolé. Ṣé o sá ọ̀fí ọmọlúwàbí kò fi ṣe àkọ́bí? Alẹ́fà mọ̀dún lẹ́yìn. Mi ò fẹ́ sọ̀rọ̀ àmọ́. Dọ́kítọ̀ ni má sọ̀rọ̀, dọ́kítọ̀ ni má sọ̀rọ̀. So, látún lọ fún bí ọdún mẹ́sàn-án látún. Àwọn alámọ wàhálà tá a ṣe àti gbogbo àwọn bàbá yìí wàhálà tí wọ́n ṣe. Àwọn bàbá yìí àwọn wàhálà tí wọ́n ṣe àwọn dọ́kítọ̀ torí bá fẹ́ wọ ilé bàbá wa. Àwọn kan lọ gbé lẹ́tà, wọ́n lọ lọ kọmíṣánná, wọ́n lọ gbá wọn lọ lọ àwọn. Ṣé báyìí ni Nàìjíríà ti dúdú lójú ní sì dúdú báyìí náà dáa? Àwọn kan mí èmi máa ń wò pé kí ni yóò lè kó ìjọba ìṣiṣẹ́ lù yìí? Àmọ́ tó ń mú ní sáyé pé ọpẹ́ ni mo fẹ́ dú. Bí a bá ka ayé àkùrá yẹ kó táwọn dókítà bá gba aláyè ká tu ká gbé máikrófóònù lẹ̀. Ẹbí ni inú tèmi kan dùn pé mi wá bí mo wá àdúrà tí mo tọrọ ń bẹ rọ́ọ̀lá bàbá ńlá sí ẹ̀ ọlọ́run ṣe. Alhamdulillah. Fún ọpọtúnídà tún wá gbàdúrà mi. Alhamdulillah. Ó tọ́ àwa ṣe wá sí. Bí mo ti sọ, ẹni tó bá ní àmọ́ kí ó lè pè tí àwa kájọ ṣe ní kọ́ọ̀ṣì.
alhamdulillah ada ope fun olorun alhamdulillah ada ope fun olorun alhamdulillah ade ope wa la ri pe alhamdulillah anabi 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 sallallahu alaihi wasallam mi o nilo hadis yen tori pe an lati so oro e fun so pe oto ni faku oto ni sidik ara mo modu to olorun le san ile san nitori pe emi mo pe wi ship laye allahu akbar eri mo mai pe wu wi mi mo pe ship laye eri o to so olu bi won ti fi ni won doctor won ti go e ti e mi Allahu Akbar. Ebi mo pe ru yin ku laye o. Ama al jazaa'u li ihsan illa al ihsan. Tori mi o ma bi mo ti le gbadura enu mi o gba. Ara a be sa do a fe o fe ya be je wa fi bi brother mi se so. Ye a gbo be do ji pon ale e be ku ba wa waju Olorun ni. Ah. E be ku ba wa waju Olorun ni. Awo lado a ta fe se fun yin. So e ni ke da ma sadu a fun wa o. Ele tá mais adoro a sua. Ela que é bem mexeu, tá ali, cheio é bem no lugar. Cheio no lugar tá ali. No lugar aí. Olha que eu tenho que ir. Tá com pela lá se só nem aqui. É uma cova, é tá com pela. Quando ele pode, é uma cova lá. É chado a sua ali. Tu viu o modo que fez chado a sua aí. Amã ele tem bado o pó. Owo na ni se o isa ruhullah to ba je si pe lo to ima lo de be ta o yoba na fi so be pe oku ma ri eyin a de to ko aya ko a le to a se pe awon eni olohun wo ki ala ta saban al majid qutilu fi sabilillah ya allah dua fun yin to de daju mi to da me loju pe baba na ni se adua fun yin e ah lapaja iwo lo duro bayi so ashe olohun a ma yan omo iya ni jo mi ti o ni je nu ebi olohun a si yan omo iya so ida yin se o je ki awon ti won wa je ebi na mo ba yin dupe o alhamdulillah mo bẹ iná dúpẹ alhamdulillah pé ọlọrun ò jẹ kẹ ẹ lọ kẹ wá lọ dé adọrùn mọ tọ mo bá yín dúpẹ alhamdulillah yọrọ bẹrẹ wa lẹni mo máa ń sa àbákàrà mọ àwọn sísà tí mò ń sa yẹn sísà tí mò ń sa yín yẹn ní àwọn tó ẹja kù bẹ ti ṣe tó wà lẹyìn sísà tí mò ń sa yín yẹn àmọ bá yín dúpẹ pé ọlọrun jẹ kí ẹ wà láyé ẹ wà láàyè tẹ ẹ padà tún gbogbo ẹ ṣe iṣẹ ṣe dẹ bẹẹ tí ì ṣe kankan o iṣẹ ṣe bẹrẹ ni o ẹ bá lò pé ti ẹ gbọdọ jókòó torí ìta ti wá kan rò pé kinní àwọn ará bí wọn pé wọn tún ní bí ọwọ kọwọ kọdún tó ń bọ kọdún tó ẹ mọ wọn àyíká gbagbala ti ń sọ yìí ẹ ṣe bẹrẹ ẹṣẹ ni o. Ada ope fun Olorun. Ada ope fun Olorun. Ada ope fun Olorun. Wọn àwọn kankan tí ó yé ẹlòmíì. Ìta gbangba ni mo ti ń sọ yìí. I am not loyal to Khalifa Zakaria. I am correcting that impression right now. I am loyal to my father. Nítorí pé Khalifa Zakaria dúró ó gbẹ́sẹ̀ lé ibi tí Shehu Isa gbẹ́sẹ̀ lé lọ́rọ̀ èmi àti wọ́n ṣe yéra. Ẹ gbọ́. Tọ́jọ́pá àwọn náà gbẹ́sẹ̀ lé ibi tí àfa àwọn gbẹ́sẹ̀ lé.
da ba pade ara wan titi to ba ya salamo bi bere salamo ko nka ku pati e lo be ni gbogbo awon agba agba to ku baba se aku awa la so won be adamallahu wa ya tashi ala awon mi ro ba awon pa awon pa awon be ara ku won ni baba se aku awon to awon ni won to wa àwọn tí wọ́n tọ́ wá ńlá dín pọ̀ àwọn ni wọ́n jókòó yìí pé a fẹ́ jẹ a fẹ́ mu a fẹ́ gbowó léèwé a fẹ́ gbowó tíra àwọn tí wọ́n tọ́ wá rè so bí èèyàn bá mọ nǹkan tó ń ṣe so kí wọ́n á sọ fún gbogbo àwọn bàbá yìí wọn wá dá mọ́ bí wọ́n bá lọ́nà bá ṣòro fún tọ̀hún náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ so ohun le ajose emi ati won ohun lo seto se wi sa ni mo wa loyal si robo nitori pe won bese lebi ti se wi sa bese si so mo de pa ese lara won mi o pa ese lara won mo bá ẹsẹ̀ lára wọn torí ẹsẹ̀ ní sẹ́wù ìsàmúwá kò mẹ́sàn-án wá tó mo bá yín dúpẹ́ ọkọlọ́run kó bá ń dúpẹ́ fún yín ìyá dáadáa jẹ́ kó jẹ́ àwọn gbogbo yẹn náà ìjọ mother's day èmi bá wọn ṣe valentine's day èmi bá wọn ṣe father's day èmi yìí ṣe. Kí ni mo máa ń pè fáwọn èèyàn náà mo ní 24th century slavery ni mental slavery ìwọ tí mo máa ń pè nìyẹn ní 365 days ìjọ pé níwà ayọkalẹ fúyà mi níwà lọra rosi mọmi thank you. Mother's day no láti ọjọ́ ti bí ọjọ́ yìí àwọn amazon lọ́dọ̀ tí wa irú ọjọ́ kan yẹn ó lè make you over $3 billion àwọn èèyàn ti ń ra flower àwọn èèyàn ti ń ra candy tí wọ́n ń sẹ́ndì ẹ̀ síra wọn. So tọ́lá ní ìyá da jẹ́wọ́ abẹ́rẹ́ ká kí ló ṣe ìyá tó bí mi kò ya ọmọ ṣé òyìnbá kankan sọ́tọ̀ ó tọ́ gbogbo wa pọ̀ ni nígbà tí àwọn ò dúró tó lọ tó tí ìyá náà bá há da lọ́bẹ̀ ẹ̀ mọ́sẹ̀ ń tọ́ nígbà alẹ́ tí èèyàn bá ṣoore fún tí ò bá ti mọ̀ bọ́lọ̀ ń bá ṣoore fún kò ní dúpẹ́. Kíkà náà nù tó jáde gbogbo wọn ṣe ìsá ló fẹ́ràn ara gbogbo ara fẹ́ràn ara wa èmi àti ọ́ta àṣà ìṣọmọ ìyá kan náà kí lóye tó tẹ̀lé níwájú wọ́n tẹ̀lé òdodo ni àgbà náà ti kéré tó ṣé ìsá ìṣẹ́mọ́ líìgì báyìí òdodo lòun náà tẹ̀lé àṣà ìṣọmọ ìyá àwọn ará tó ní pé gbogbo àwọn ọmọ yẹ tó ọba kan ni wá. Àmọ́ ó fẹ́ràn bàbá tó bi àwọn túntún ti bàbá lè ibẹ̀ lè mo fẹ́ bi lọ́ọ̀dì sí mo bẹ́ẹ̀ dúpẹ́ o mo bẹ́ẹ̀ dúpẹ́ mo bẹ́ẹ̀ dúpẹ́ o tó gbogbo ọjọ́ fashima alukurani ni kambe àti. Kọ̀ọ̀mí fi àti nǹkan ní láti kẹlẹ́bà ti fi ẹ̀tọ́ ẹ̀kẹ́ sí ẹ̀tọ́ òbí síbi ọ̀rọ̀ wọn lọ wíwá ayé ṣe òbí rí kọ̀ọ̀mí fi àti nǹkan ní láti kẹlẹ́bà ti fi ẹ̀tọ́ ẹ̀kẹ́ sí ẹ̀tọ́ òbí síbi ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ lóòótọ́ lè wọ́n tú àyà pàdé ní mọ̀dọ́ irú ẹ̀ àmọ́ ìmísí kan ló ń jẹ́ kí wọ́n máa sọ tó ń lò pé yóò rà ẹ̀rọ pé bẹ́ẹ̀ mẹ́ta ni wọ́n sọ
So who to us is so no I know ko fun ala mama na o ko awon sibe na e ma bu awon saba o Olorun ja yin gbeta kaun ni fi ati ma ko lawun ti ko won be Olorun ko won be so bi so nbi kan ti won se wa si ni ja lo so di ko e to wa o ti rada da ga Along Shabu Cafe, you find a Muhammad. I don't want Shabu, not if you find a Muhammad. I don't want Shabu, not if you find a Muhammad. I want to share it. There are no people. There are Sahaba and Matana below, police share it. Sallallahu alayhi wa sallam. I don't want Shabu, not if you find a Muhammad. Now, what I'm not so far, I don't desire, but not so proud, not so sorry. You won't know, I don't have no more. No, this is the one I was not from a brother, I'm not going to fool, never. So I'm so consider as a shadow. What was the poor fool here? So I'm not money. I went your gun. I don't know. I had to shout. I'm not so like 2 minutes. I want to leave. I leave you. I'm so calling you. And you need to look at so Khalil ujo mi so isere maru Khalil wa le lo fun pe ah o da ele nu e won kere e yan bi 1 million lo wa kere so awon to 1 million kere legbe 2 million awon 1 million number to je kini on ka to pa lo mu na to Olorun ada ope o alhamdulillah so Allahu akram je wa tu oni e Allahu akram an tasta'idda lahu gbogbo wàhálà ta ṣe ọwọ́ ọlọ́run kò yọ ni o ibi tí mò ń lọ nìyẹn àti ẹni tó náwó àti gbogbo wàhálà ta ṣe àti alọ́ àbọ̀ ọlọ́run fi pọ́n wa lé ni o alhamdulillah ọwọ́ ọlọ́run ó kàn fi pọ́n wa lé ni alhamdulillah ọlọ́ àpò wa fi pọ́n wa lé ọlọ́run àjọra ló di pé àfàì má ṣe àwọn àgbọ̀ kan ló máa ń sọ níyàn bí àwọn àdúrà kan wà àfàì má ṣe láfàì má gbà láwọn èèyàn ti gọ báyìí lọ́dọ̀ ta ni lọ́dọ̀ ọlọ́run àníwọ̀n ọlọ́wọ́ ara tó fi àwọn ànábì ẹ̀ dání níjọ tí ibrahim tó lọ tí ànábì dání tó mi ànábì ọ̀hún fún kú púpọ̀ ń pọ̀ ni ara tẹ́ ti fẹ́ dání ẹ̀ mọ́mọ́ pàbẹ̀ kó dúpọ̀ bẹ́ẹ̀ àáfi kan mi àá compensate lọ́nà mi so njẹ́ mi fẹ́ ara tí mo fẹ́ dá nìyẹn njẹ́ kọ́ lọ́run bá njẹ́ ti ọlọ́run bá mo ń sọ mí kan pé tọ́ ọlọ́run njọ́ mi yóò sọ pé àná lọ́hùn njọ́ mi láti pé náànù njẹ́ kọ́ lọ́run bá ti sọ pé àná lọ́hùn yẹn mo mọ́ mẹ́gbẹ́ nǹkan tó lágbára wà ní. So ọlọ́run kan fi pọ́n wa lé ni o ọlọ́run pípọ́n wa lé tó wá pípọ́n wa lé yàn kó gbàdúrà wa ni gbogbo àwọn tó ná owó àwọn táàmù wọlọ́run ibi tí wọ́n ti mú jẹ́kọ̀ọ́ mọ́ wọ́n ti yájú àpadà ìrájọ́ àmàdé fún ọmọ tó ti mú ẹ̀yìn àbá òyìn ojú ní mọ káàkiri káàkiri tí ọlọ́run jẹ́kọ̀ọ́ mọ́ ibi tí wọ́n ti mú wọ́n sì kó tán bẹ́ẹ̀ ni ọkọ̀ ẹ̀ sẹ́mi dada má jẹ́ kó tán bẹ́ẹ̀ ni ọlọ́run mọ́ ń bọ̀ ẹ̀fọ́ àdúgbò pẹ̀lú àṣìmákí bàbá ọba ṣákí àṣìmákí bàbá ọba lẹ̀ à ń dá ọpẹ́ lọ́wọ́ torí ipá lè wọlé láti lè gbé máa kó fún ipá fẹ́ dúpẹ́ fún wọn bá wàá bí àwọlé ńkọ. Allahu akram gbogbo àwọn tí wọ́n ná wàhálà bí wọ́n ṣe ń lọ làǹbọ̀ táàdé làǹbọ̀ olúwọlé ẹ̀jẹ̀ àwa èyítẹ́ mi ṣe ń wọ̀ba èmi ti sá lọ bí tí mo wà. Ọlọ́run kó bá ń sọ yín lẹ́sàn-án. Ameen. Ọlọ́run kó bá ń sọ yín lẹ́sàn-án. Ameen. Nígbà tí a bá ń lé nǹkan, téèyàn ti wá gbìyànjú pé ó ti lo agbára tọ́nà wá pin, tọ́nà máa yọ sí pé mo dé ọ̀sẹ̀. Sàmí kò lè dùn yà. Ameen. Gbogbo ẹ tó wá tó ná agbára, dàrú kan ná agbára, torí ó tẹ̀lé ná Nàìjíríà nìyẹn, wà á ná owó. Wà á tún ná agbára connection
Ọlọ́run kó bá fún ọ ní ẹ̀mí gígùn àti àlàáfíà àti àrísìkí. Gbogbo ohun tí wọ́n wá ń tọrọ fún ìlú Ṣákí ní ìgbéga kí ìlú Ṣákí lè lọ síwájú. Wọ́n gbogbo nǹkan náà wọ́n dárúkọ ẹyọkan àìmọye ẹ̀mí náà tó jẹ́ pé láàrin àwọn àtọ́lọ́run ló wà. Lásìkò wọn yìí náà ni kí gbogbo nǹkan náà kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má ba ìlú Ṣákí jẹ́ o. Káṣe àkọ́díjá kùn lèyí láfi fún bàbá wa ọba Ṣákí. Bísímílá ìràpọ̀ rẹ̀ rọ̀kí. Lọ́kọ̀dọ̀ ọ̀rọ̀ sí olórí náà wọ́n bú sí kò ní. Àṣírísù náà àyèṣù máa àlétò. Àyèṣù náà àlékò bẹ̀rẹ̀ mọ́bí ní ọ̀rọ̀ òfòrọ̀ èyí. Láyé tàwọ̀ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بابا علي تو ادو بفوني امو يشي ليشي تو اولو تو ادي كي با اودودو توري جتا تي الو كي بابا تاكو جيمو تاكو جيمو تالو كي بابا بابا علي àwọn dúró ní ìgbọ́n àpapọ̀já ni wọ́n fẹ́ gbà wọn lọ lórí ọ̀rọ̀ yìí àwọn ṣe tán. Tó gbogbo nǹkan yín ọlọ́run ni yóò dàbò. Ìfẹ́ tẹ ní sí bàbá Ṣéu Ìsá tí ẹ fi dúró báyìí. Gbogbo àwọn tí nífẹ̀ẹ́ àwọn ẹni ọlọ́run. Ọlọ́run má da ìlú, má dàrú àdúgbò, má dàrú mọ yín lọ́wọ́. Àdúgbò yá ọlọ́run. Àwọn ìkànnìkàn ló ń jáde ń bẹ̀. Ọlọ́run má bà àdúgbò náà jẹ ọlọ́run. Ilé láńgá ọlọ́run má bà jẹ ọlọ́run. Ilé láńgá ọlọ́run má bà jẹ ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ sí pé mo sọ lọ́sàn-án nígbà tí èmi àti wọ́n jọ jókòó. Àwọn míì mo jù wọ́n lọ. Ìmí wọ́n jù mí lọ. Tí wọ́n jẹ́ àwọn yúùtù ilé láńgá àdúgbò yá ọ̀la àwọn tẹ́ ṣe. Ó jọ mí lójú wa mọ̀ ọ́ lórí adẹ̀ dúpẹ́ fún yín. Adúpẹ́ fún yín. Inú wa dùn gan. Adúpẹ́ fún yín. Adúpẹ́ fún yín gan o. Adúpẹ́ fún yín gan. Ọlọ́run kó bá ń sọ yín ní ẹ̀sán dáadáa. Ọlọ́run kó bá ń sọ yín ní ẹ̀sán dáadáa. Ọlọ́run kó bá ń sọ yín ní ẹ̀sán dáadáa. Ọ̀jọ̀gbọ́n ni wà á tẹ́rí mú kó la sọ gírí ẹ̀ha ẹ̀ náà. Iná lè dárí ìdọ̀míran.
kunu si sa ni nkebiri kana me nkomule sogira watru kutunia wa mini adati atakafili ali watuli mansabal watuli mansabal oni wateri mkula sogiri oni amayami gbogbo ọmọ kékèké ó ní pọ́n wọn lé òṣì dáadáa sí wọn iná lè dá ìdọ̀míra ó rí ìgbà ìgbà máa ń yí ni o kó ló sì sáré kẹbí rìn ó rí gbogbo èèyàn tó ga táwọn olókè lélẹ̀ nígbàdá abiola ń lówó tí wọn pọ̀ lólówó wíyá ìsangote àwọn abiola ò lè mi ò lò pọ́n wọn lè tí wọn pé mílíọ̀nì àná wọn mọ́tí mílíọ̀nì àná àwọn abiola. wà á ti wù kú dún ní àwọn mi ní tún fìdí láàrin ìwà tún ní mọ́sàbàl. ó ní gbogbo èèyàn tó ga lẹ́mìí wọ́n ti fi gbà kan kéré táyé ò mọ̀ wọ́n. ó ní wọ́n tún kú dúnìyà. wọ́n tún kú dúnìyà wà mí àádọ́ àti á. ó ní kí ayédúlé àti ìtòjẹ́ ayé wo kàkà fi lẹ̀ áàlì àwọn tó ti garí ayé fún ọmọlẹ̀ pọ̀ ẹ̀gbọ́n wọ́n wà láyé wọn. tún fìdí láàrin ìwà tún lè mọ́sàbàl. Káfí lẹ́hàlì ó gbé àwọn èèyàn sókè wà tún lè máa ń ṣàfàrà ó sọ wọ́n di àbí ẹ ráwọn míì níjọ́ wo ẹni máa wọ́n lè sí orúkọ àwọn èèyàn kan tí wọ́n ti náwó fún mi ò fẹ́ dárúkọ pé torí gbogbo èyí tá à ń sọ yìí sìn orí social media wàhálà ni láìfù ní sáà àwọn fáǹsì ẹni yìí máa bá pápá dárúkọ yìí wọ́n bu olú ẹ̀ wọ́n bu bàbá wọ́n bu ìyàwó olú ẹ̀ mi ò fẹ́ dárúkọ wọ́n ti náwó fẹ́ni yìí rí wọn wá ń bẹ láyé wọn ò rí kọbọ jẹun mọ. kò sí nǹkan kan lẹ́nu ọmọ wọn. wọn wá kọrúkọ gbogbo wọn lọ bí 20 something wọn wá wò báyìí sọ àwọn eléyìí náà ṣì wà nínú ayé àmọ́ gbàgbé ni yín ń pariwo ó dàbẹ pé bí a kò sí èèyàn láyé mọ. tó mo dúpẹ́ fún yín o ẹ̀yin yúùtù langa ẹ̀yin yúùtù ya wàlá ìtàlá ẹ̀ amọrírì wàhálà tẹ̀ ṣe gbogbo àpọ́nlé ni mo tà fún yín. Kọ́lọ̀ ńkó bá ń ta àpọ́nlé fún yín. Kọ́lọ̀ ńkó bá ń kún yín. Kọ́lọ̀ ńkó da gbogbo alágbà. Kájọ ṣe é pẹ́. Kájọ ṣe é pẹ́. Kájọ ṣe é pẹ́. Ọlá ìlà àtọ ìyàn. Bísímìlá ra máa rọ yìí. Ìlà àtọ ìyàn kan kọ́ ma. Sọ̀rọ̀ ẹ̀rọ kí a bá yá ìlú ṣá yá kà wá ọjà. Wọ́n á kí bàbá wa. Bàbá wa ṣì fún mọ́mù yá. Kọ́lẹ́ àgbà bí bàbá ọba wà àìsí ìlú ta lè ṣe fún wọn àá tún padà tún lọ kí wọn ni bàbá ọba wà bí àwọn ọmọ kéékèèké wà ní díẹ̀ ń lọ pẹ̀lú ọlátọ́lọ́ ń ṣe fún wọn. ẹlòmíì wọ́n lè wá bí atáti mi wọ́n ti lọ bàbá jókòó wọn kan jù gbogbo wọn tá à ń tó tá a bá dìde ìjọ síkiri bàbá náà tó dà bàbá ẹ jókòó ẹ má ti àdá yín láàmú egun tí wàá sì lé díẹ̀. Bàbá ọlọ́run jẹ́ ká ní pẹ́. Ọlọ́run jẹ́ ká ní pẹ́. Ọlọ́run jẹ́ ká ní pẹ́. Ọlọ́run má gbà níwájú wa báyìí. Ọlọ́run má já wa náà lẹ́yìn ní ọ̀la ìlà àtọ ìlà. Bísímìlá ràmán rahim ìlà àtọ ìlà kọlkọ́sà sọ̀rọ̀ lọ́rọ̀ kíkà wá ní ìlú ṣá ní akọ̀wọ̀lá ọ̀tá. Tọ́ ẹ̀gbọ́n mi àáfàá mi Dr. Sulaiman. Adé bàbá àwọn ayétòrò. Dúró tí o dọ́dọ̀ pẹ̀lú gbogbo ọlátọ́lọ́ ṣe fún yín. Ìgbàdé wá tẹ̀sán tún pè mí ṣéwu. Ṣéwu o ní ẹ̀ ń pè mí kí n wàhálà. Ẹ̀yin ó ti di dókítà. Àwọn táwọn tọ́jú là ń sẹ́wọ́n bá fi àwọn òpínlẹ̀ ìgbàdá. Ṣéwu ń bo. Ẹ tún ọlọ́run ṣe àfáà kan ó ní tí n bá rántí ẹ̀ dáadáa. Nǹkan tó sọ ńlá bá orí téèyàn bá kọ́ ìmọ̀ ẹ̀sìn lóòótọ́ ọ̀tọ̀ ní kẹ́ẹ̀kan máa sọ lábá àwọn ẹlòmíì lọ lábá wọn lọ ilẹ̀ lábá wọn kí wọn kàdísì wọn ka alukur'an nìkan kan àfáà ẹni tó wáyé pé ìmọ̀ ẹ̀sìn èèyàn bá kọ́ ìmọ̀ ẹ̀sìn yẹn yóò sọ èèyàn di ẹni tí ó máa tẹ̀rí bá tó wá jẹ́ pé mọ́ ẹ̀sìn lèèyàn bá kọ́ àwọn ẹlòmíì tó sọ lábá lórí facebook tó wọ́n bẹ̀rẹ̀ sí kú àwọn àgbàlagbà yẹn so ìmọ̀ ẹ̀sìn ni wọ́n gbé káàkiri kì í ṣe ìmọ̀ ẹ̀sìn ọlọ́run tó ń ṣe fún yín so ọlọ́run tún wá fi ìwà pọ́nlé ó fi sin yín lára torí pé àbí àdìsá náà nìkan ó ní iná lè kú lè bí ilé kólùkòlù wà kólùkòlù ìsìlẹ̀ àlàáfíà.
oni ti ju pupo owo ni to mo dupe fun yin o mo dupe fun yin o mo dupe fun yin o tori pe gbogbo wahala te yin o se leyin ba ta tun soro awon committee mi o mo leje le tun para so da e se wahala to bayi ah to olorun to ni keyin na ko ni ke ri ododo ke gba ododo ke se ododo mo da pe mo dupe fun yin o alhamdulillah ko lo te ju wa lo awon omo si ni ninu ile yambi to olorun ko ba fun ile mi gugu atala amen olorun ma ti je ka wa yin ti o amen ka wa yin ti o amen ke dagba ke dogbo amen ebi gugu olorun ko fun gugu wa amen alaina atayna bismillahirrahmanirrahim inna ja'a al-qawsa sasulila rabbika wa ya inna sha'aka wa abta gugu bi toku ko si be as awon soro soro to gugu awon ya wa ninu ile laga adua fun yin na ni de gbọmọ be ya nabi ni adunya madao wa madao dunya al-maratu tusala obiri tolo wo se yin de gba awon ko yin lenu ba awon ko yin ba awon tin ba ton tin gbe oran le yin na ba awon gba so en se nitori awon omo yin ni o gugu awon omo yin olorun ko se won ni alal baraka amen olorun ko se won ni alal baraka amen ko se ni alal baraka amen bisu awon omo naa ba jina lati je olorun ma mo yin ko lori amen olorun ma mo yin ko lori da amen olorun ko ba se dada fun yin amen won ni se bere ni o ola maulana shana isa allah ta'ala wa ta'ala atina assalamu alayhi wa rahmatullahi wa barakatuh sallallahu alayhi wa sallam so ele ka so ro ta so wufu fa won ti oye kini je mo ti so pe oruko la won yan tako awon ko se ti o iwa to ba je muslimi o si bi o si ni se ta so wufu abi to ba ti awon asikar na gbe o ba ya awon asikar to won pe ni awon asikar sunna to wa na ku ti si ayi bo se o ti to ba ti lazamo e o ti do ni sufi nigba to ba tin se to ti ikraru ba tin wa nbe so o fe ba je ani e ka ma se 1 million ba le ma se lai lai na o so da ti e ni ki problem ti je ni wa to ron ba so oro so pe ya ya le ni na ha mo no o su koru la si je se bi ro si ki problem ti je ya ha ma je ko won ja ana ko won la ana ko won la ko si to wa ja ki meje na lo se won na ti se ada ni kan so ti o ko le nta ko so ri sufi gbogbo wa ri sufi la nabi sallallahu alaihi wasallam da be e lo le gbe si ah won so lo ni sufi la nabi o awon ni so ku so ko le gba awon tan bi akon ni ba nabi e ba nka hadis yen ka sara ye sufi fun won ka to ran lo ana anas radiyallahu anhu wani ashaju wa anas bin malik omo da nabuwa muhammad sallallahu alaihi wasallam o lo ba hadisi wa anna rasulullahi sallallahu alaihi wasallam ibi anabuwa muhammad sallallahu alaihi wasallam atahu jibril alaihi salam wa huwa yalabu al-gilman malaika jibril lo ba anabi njo kan anabi wa nse ni pela won odo meji fa akhasahu ni alwe ba awon ore won jo nsere won laka ju pelu wa o wa lo ba anabi wa muhammad fa akhasahu fa sarahu fa shaqqa an qalbihi ina na te pa to won ti won sere anabi nikan ni malaka ju pelu gba mu ngba gba mu lo ba fe ni e le ne wa shaqqa an qalbihi fa to ba igba ya anabi o ba fa fa sakhara qalbiha فَسَخَرَجَ مِنْهُ عَرَقَةً فَقَالَ هَذَا حَزُّ الشَّيْطَانِ مِنْكَ ايوا كما لايكا جبريل تو فا اوكان نبي يو الله عليه وسلم اجيكي كونينو نينو اوكان يي او وا يو او وا في هان نبي محمد صلى الله عليه وسلم او ريون تا يو يي اين شي ايشو Jo ba ma fi da ela mo to je pe tembeleko o jo o wa lara gbogbo awon eda to ku ohun la ti se operation na yo fun alobi yi summa gazalahu fi tasitin min zahabin bima'in zamzam
ema to yo kan to yo eje ki to fi anabi ko da pada oni se to fe se si ko to fi pada sa yi e won lo wa mu ninu boya ka pe ni bi ke abi bi nkan to to bayi wa gold ni won fi se ki lo wa nu e omi zamzam o wa fi fo Muhammad sallallahu alaihi wasallam summa la'amahu summa ahadahu fi makanihi owa nba to owa stabilize anobi we en ti won fa nkan your people no be operation fun yan so operation e mo pe e mo bi o ti so our operation ta ye won wa fun yan ni ara ki won pe do te pe won na mu be te o ni mo bo be ba ji wa para mo pe Ọlọ́run ò lọ́gàá. So ó ní ọgbà tó wá fọ́ tán, ó fọ́ kàn lọ́bì tán. Ó wà tó fọ́ kàn lọ́bì tán. Súnmọ́ àádọ́ ó fi máa ká. Pẹ̀lú omi Zamzam, ó wá dá padà síbẹ̀. Àmọ́ prọ́sẹ̀sì tí wọ́n gbé ànábì gbà yẹn, ànábì dákun ni. Sọlọ máa wọ àríwọ̀ sọlọ. Wàjẹ́ Ekulman. Àwọn ọmọ méjèèjì tó kù. Àwọn wá sá. Yẹ̀sọ̀ ọ̀rẹ́ ilẹ̀ omi yìí ìsọlọ́wọ́ ọlẹ́ ìwòsàn lọ́mọ. Wọ́n wá sá lọ ọ̀dọ̀ yá ànábì. Ọ̀gbẹ́ yá ànábì kan ló tá ànábì. Lọ́dọ̀ àwọn ní kéwọ́n láti mọ̀ pé ta ló tó ànábì. Àlímọ́tù Sàdíyà òun ni wọ́n tọ́ka sí ní ìyá ànábì ń bẹ̀. Wọ́n wá sá lọ pé a. Fọ́tọ́lù iná Muhammad kọ́ ìkùn tí. Mọ́mọ́ àwọn ọmọ kéékèèké process tí wọ́n gbé ànábì gbà ànábì dákú tí àwọn bá ń sáré lọ bẹ́ ìyá mọ́mọ́mọ́ ti kú mọ́mọ́mọ́ ti kú. Fàṣẹ kí máa ló hù wọ́n wá mú ìjẹ́ kí òun la òní rọ̀wá ogun Mùsùlùmù. Wọ́n àti ìyá àtàwọn méjèèjì ẹ mọ̀ pé ìyá abiyamọ pé ọmọ mi lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sáré ẹjọ́ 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 ń bẹ̀ lọ́wọ́ adébẹ̀ ó ti change so nínú èyí tó kú ní mo tún ti èyí tẹ kọ fún mi yẹn ní ọjọ́ kan bí mo tún ti wá mi alásùnmọ́ malik òun padà á sọ pé òun padà rí tracy ibi tí wọ́n ti la ànábì bí ìgbà tí wọ́n fi ọ̀bẹ làyàn ó lóun rí ní àyàwó iṣẹ́ ọlọ́run. sọlọ́lá rẹ yóò ṣẹlẹ̀. ok àwọn oníkẹ́wọ́ tọ́lá ọmọkẹ́wọ́ tọ́lá àwọn oníyí sufi ọmọkẹ́wọ́ ẹ bá ń bi wọn ànábì ọlọ́run. Kí ló dé tí wọ́n ń ṣe operation fún? Ìmọ̀lá ànábì ọlọ́run ti máa ń mọ́ra láti sánmọ̀ ni. Kí ló dé tí wọ́n ṣe operation fún? Kí ló dé tí ànábì Musa ṣe sọ pé rubbish láálí sọ̀dìrí? Ìbá ànábì ọlọ́run ni wáyà sí rílí àbùrí. Wáyà sí rílí àbùrí. Wáyà sí rílí àbùrí. Wáyà sí rílí àbùrí. Wáyà sí torí pé mẹ́sẹ̀ ọkọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ fọ kí ni ìtàsánwó fojú ó fún. The spirit of Colombo wa nufus. So kí ọ̀rọ̀ ọlọ́run lè jókòó síbẹ̀. Nígbà tí wọ́n bá ti lé ṣàìtàn tí wọ́n ti mú jáde lára ànábì Muhammad. So you are free. Kúrò níbi àwọn àrùn tí máa ń ṣe ọkàn. Kàlàhásàì ní ká ṣe kéétà. Káparọ́ ká oríṣiríṣi wọ́n mú kó. Ohun tí tàṣàwọ́ fẹ́ ṣe nìyẹn, ohun tí tẹ́lẹ́bíà fẹ́ ṣe nìyẹn. So nígbà tó wá kán ló wá di second stage ló dà sí pé ikra ànábì wa ni màá nàbì káàyè ọ̀là gíní gíní ikra bí ọ̀là bí ọ̀là lẹ́nu kálákọ̀. So kí làwọn láìláì lọ́la àlùkò àyìn sì sọ fún wa. So dídí ni wọ́n imọ́ ṣáfì wọ́n ṣáfì gbogbo ohun tí wọ́n bá ti rí náà sùn. Sọ̀rí ìhù fún nínú Al-Qur'ani kì í ṣe bídí àmọ́ àbí ká pè ní bídí àtọ̀ hásánà. Nọ́ọ̀sù sọ̀rí ìhù bá ti wà. So ọlọ́run dàsẹ́ pé Waskuru Ismail Ismail Abuka. Wọ́n ta bá tẹ̀lé ìlú tàbí ṣe rárá. Dárúkọ ọlọ́run ọba ẹ̀. So kí ni Màláká Jibril kí ló sọ fún àná mọ̀ọ́mọ̀ pé kò ṣe bá torí wọn mọ̀ ká. Ika bisimilọ pika náà ni orúkọ ọlọ́run ọba iná yìí kí láti ń dání látàárọ̀ láìláha ìlàlá. So àdìsá náà bìkan
Only sallallahu alayhi wa sallam. Only Emma Jadada, me o ma bi na so adi se so. Only Emma Jadada igbagbo yin, I don't mean Emma so igbagbo yin di o tun. Awon sahaba de ya rasulullah. Kaifa? Ebe awon tin ba ga ke ba o la se fe so igbagbo wa di o tun. I don't mean e ko le ti o ma se la ilaha illa la je ko fo. I don't mean o fa da di si. So oruko ni won tako pe awon ni sufi awon ni sufi ta be ha didi ni wa na wa no ni sufi to wa ti la was ka to nse so won tako ra ni nitori ke ta so wufu o ta so wufu o won ni fikiu bi ti la baba kan ma ta ti la baba na baba e awon mo tania ni sheikh abdullah bin baya o mo ke ugan so saudi gbala fa saudi ya mo pe ori sufi da ni o ma fa te gba e ka kiri ni awon fikiu o ni ori e ni mo ka ti la bayi no so nu baba yen ni ta so wufu o ni fikiu oko fikiu inu so to ba si setan so iwa te ma ri iwa lapole ti islam fe kahu tori pe la qad kana fi rasulillahi huswatun hasana liman kana yarju allaha wal yawmal akhir wa dhakara allaha kaseera Allah wo fi yon ko fi yon anabi la kore ka la ko wo fi rasulullah ko se wa to ni wa sanga Allah wa mo lu abi o no fi yon anabi so o to ni pa sa to ni da samu lo wa anabi ni yen so anabi lo ma odo kan omo yehudi ni ko wa wa anabi ori asosa are ni anu ba nta e lo ma nwo omo ti anabi wa gbera baba ta ba ja tun ka lo mu are o ya ni anabi wa gbera o di le o se olorun sallallahu alaihi wasallam ni era jo awon obi e o ti pe ah na be ba na bi se to ni maka to to ni mo di na to ah o di wa wo omo je ki ni era jo awon obi e wa da ba o ni eni to lohun gbe ga to bayi to wa re re nle to wa omo ni na o ga o ga e ma ba mi látàrí eléyìí èmi náà fẹ mo fẹ ẹsìndẹǹsì yẹn èmi náà ti ọmọ yẹn bá ṣe pàṣàrò nílẹ látàrí ẹsìn wá sí ìwà lásán. sallallahu alayhi wa sallam. ìwà tó gba islam lọ́wọ́ àná bíi ìwà ni wọ́n fi gba islam lọ́wọ́ àná bíi sallallahu alayhi wa sallam. so ìwà ni ìwà rẹ lára mùsùlùmí òun ni tasawufu. so gba tó wá dé tó wá ní àwọn ta àwọn takò tasawufu wọn ṣe bá dà ìgbà mí ìṣẹ́ lómi bá tẹ fún mi topic I'm going to go to the house. Ibi suratu le anfal ni ele mo fe lo ta so pe ati ullaha ama isufu e ko wa ati ullaha wa rasuluhu wa la tanazzu fa tashfalu wa tasabarukum wasbiru inna gbogbo àwọn sẹ́kítìrì ọlọ́run tí wọ́n máa padà gbọ́ wa táwọn ti lálùjọ náà tí wọ́n ń lọ wọ́n pé gbogbo àwa yìí ló náà la máa wọ̀ àlùfáàrí ni ó lè sọ wípé àti ọ̀la. wọ́n ti ó wá sùn lọ́wọ́. ẹ̀tẹ̀ lọ́lọ́run àtòjíṣẹ́. wọ́n máa tẹ̀lé sọ̀rọ̀ fọ̀tẹ̀fúṣẹ́lu fọ̀tẹ̀sí abẹ́rẹ́ ìlú Ramadan,
àti sunna nabi institutionalized religion dey wa and it is impossible to find Allah in an institutionalized religion tori nipa to ba tin ko iyaja re pe ti awon afa kan ni keke e ma ka ti awon afa kan ni o ise si so olohun ni ati ulaha wa rasulahu pe e tele olohun e tele ojise wala tanazau olohun ni e ma para yin ja e ma se pampa alaisallahu bi ahkamil akime de pon ka ku se to ba wu so ode mi olohun ni dajo wa ama isu fo en show fatan shelo watan si amari huko te ba pin ra yin eyin muslimi te ba pin ra yin yele yele ba ti pin ra wa le mi yi ta be ri ra wa soju yi olohun ni e weak mighty dagbaye e ngba kan gbogbo aye nbe ru muslimi tori pe agbawaju ni bi mimo àmọ́ gbà tí wọ́n pé institutionalized sunna àti religion ni wọ́n pa ọpọlọ ọpọ àwọn èèyàn káwọn èèyàn má ṣe wa ọpọlọ fún tèmi àwọn káwọn àbí ronú so mo sọ nǹkan kan orí gbogbo ohun tá à ń tẹ̀lé ẹ̀fíkìú kọ́ídà tó ń gbélẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ kọ́ídà tí wọ́n gbé kalẹ̀ lójú àná àwọn tí wọ́n ń pe àwọn onísúfí lẹ́lẹ́bọ̀ yìí wọ́n á wo gbogbo tí wọ́n ń ṣe ara wọn kún ẹ̀kọ́ kún ara wọn al-ishraq fi àkàkámi ni wọ́n ń ṣe torí tí wọ́n bá bẹ̀rẹ̀ nísìn láti ka àfàyínà azaka ìkíní kan tí wọ́n ń kà tí wọ́n ń ṣe ìkíní ẹ̀ ní wọ́n á kà tó wáyé o kàkà kún wọn kà ókè afẹ́ sọ̀rọ̀ àbí ní kí wọ́n àdísà nábì ẹgbọ́n kọ́là ṣẹ́fù ìṣàbù tèmíà wọ́n gbé ọlọ́run ọba kò láàyè wọ́n gbé bùn tèmíà wọ́n gbé sí ìjókòó ọlọ́run tàlílù ìsàn bùn tèmíà òun ní ọmọ adájọ́ tó fẹ́ wọná àti tí ó wọná àlùjọ náà so fíkìrà bùn tèmíà òun ni wọ́n pè ní súnà ànábì fún wa kì í ṣe súnà ànábì so súnà ànábì làwọn ń tẹ̀lé súnà ó lẹ ewé mùsùlùmí tó bá ń kírun márùn-ún a ṣe àlọ́lá níta lọ́tọ̀ ẹgbà àkọ́kọ́ ẹ̀wájìbù ẹ̀kejì súnà ìkẹta húṣàábù súnà abúwo lẹ̀ wá káàkiri súnà ló tún kù lẹ́yìn yẹn abẹ́rẹ́ abákàbá òde làáṣẹ wa fẹ́ ṣe à á ṣe lákàtà ẹ̀yìn fájìrì àti báwọn ìjọba fún agbólọ́lá à á kí méjì súnà olókùn tẹ̀ wá kiri irun mọ̀tẹ́lẹ̀ lọ́kọ́ bánàbí bá sọ àdísì wọn kì í sọ́dí premises bánàbí fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ so alkátọ́ òfin fáwọn pọ̀ fún wọn wọn máa ń ṣe ànábì gan púpọ̀ ẹjẹ fún ilé ìsáàpù kan nígbà bánàbí náà máa sùn jábà ànábì rẹ lọ sí rome nígbà tó wáá dé ànábì a rí bí wọn ṣe ń pọn àwọn ọba wọn lé ní rome wọ́n rọ́ bàbà fún wọn tí wọ́n ti bá ìwà ànábì dẹ̀ lọ́lá jù wọ́n lọ nígbà náà máa ṣe bẹ́ẹ̀ fún wọn tí wọ́n ànábì náà bá tún bọ̀ kádìjẹ fún ẹ̀ ànábì ní àlìkìyà amú lèlá ànábì sọ bẹ́ẹ̀ àwọn kọ̀ọ̀kan tí wọ́n ànábì wọ́n lọ ojú ogun wọ́n wá pa aṣáájú wọn ànábì wá ní mi ò fẹ́ là lẹ́yìn lọ́wọ́ ẹyin ẹni tí ó bá wù yín nínú yín ẹni tí wọ́n wá yàn níbẹ̀ bí gbé gbogbo àṣewà yìí káwá yàn ẹ̀kọ́ kẹ́yìn ẹ máa sì ń bì kán adé kán lọ pè wá nígbà tó wá dé bó ṣe ń bọ̀ ànábì ni ẹ̀dìdẹ fàṣáájú yín ṣe bá nípìn ló kọ dídìde dídà kọ́kọ́ so sáwọn sọ kánábì ń takọ o ànábì ń takọ rẹ ni so àwọn ṣìgbọ́n pọ̀ fún àwọn àfà tí àwọn pípù yìí kan ti sọ lọ́lọ́run so ọlọ́run dẹ̀ tí wọ́n nu wa wípé táwọn lọ inú sọ́ọ̀tù tábà fọlọ́run sọ pé ìtàkàzú àhábàárà ń wà rúbáná àlùbáàbà mílíọ̀nù nílá. ìtàkàzú àhábàárà ń wà rúbáná àlùbáàbà mílíọ̀nù nílá. wọ́n ti mú àwọn àfà kan wọ́n ti sọ wọ́n di ọlọ́run. so ìròrí àwọn àfà yẹn òun wọ́n fi ń káwọ̀ èèyàn sí náà wọ́n fi ń kó àwọn ìbẹ́ẹ̀ pa àwọn sẹ́kẹ̀ wọ́n ti rí àlùjọ náà ti
ti won la alopara a ogun ba be n te se iya ti odun ri kan ni ebo ihun to lohun de ko ri ra ohun le ise tori e n gbe eyan sipo olorun oba ni so ori pe so awon ni awon ni sufi ojo ona la wa loto ko si bi a eyan se fe wa iru e na la nso ninu islam yi so awon kan da ma wa to e won ojo ba ko ba ye je won ni tiju ẹtẹba déorí facebook wọn a máa bú àgbàlagbà wọn a máa bú ọ nírẹsipẹtì fún ọkan wọn a lè súnà làwọn ṣe wọn a ní kó wọn máa pọ tó bímọ kó máa rẹsipẹtì àgbàlagbà wọn a ní súnà ni so ó ti dandan ká ríru wọn náà nínú nǹkan sanwó fò so àwọn tí ó bá ń ṣe nǹkan tí ò da ẹ ní kẹ bá rí ẹ má sọ pé gbogbo ohun tí ń jẹ kàsanwó fò òun ni ò da so iṣẹ tí gbogbo ata fẹ ṣe òun nìyẹn. So gbogbo obi ti a ba de ka mo pa representi baba ṣe ana isa ru la la ni o ba wa ale ka de je ki gbogbo awon eyan mo ti baba ṣe o sa gbe dani ka je ka ki baba iwo telomi toro o ba ye to ba ti soro kan fun e te pe lorun won pa fun e awon to si ba ṣe o isa lo gba ti won mo je pe ṣe o isa ba fe sun ni o so pe o da aro ti ṣe o isa ba ji wọn á kíra àwọn ẹka àárọ wọn sì wà lórí ẹpẹ ẹ wá bèrè ṣéun isá lọwọ wọn. tẹ ẹ bá jẹ kí wọn máa parọ so ó sì rọrùn torí pé wọn parọ máa nà mọ ọmọ bàbá nínú bí lọ. sọlá ọlọrun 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 àrí mùsàlù àrí mùtàwátìrù lẹyìn wọn ti pa àdìsí lọ oníralù náà lọ sókè kí lẹyìn yà á sọtọ sí àdìsí àti alukurani kò yàtọ náà ṣé lọ ìfù kùránì àyà kùránì wà ní ìdí àdìsí ìwù àyà kùránì wà. so gbogbo irọ́ tuntun ó rọrùn fún wọn bẹ̀rẹ̀ sí parọ́ kí ẹ báyìí làwọn ṣe rí lẹ́yìn ṣé wíṣá ẹ̀dá kan ní ṣé wíṣá àwọn tó mọ ṣé wíṣá sì kù láyé o. tò ẹ tó bá fẹ́ mọ̀ pa bí bàbá ṣe ìsá jíjẹ ẹ wá bá wọn ẹ tó bá ń wá òdodo ọlọ́run kó má dà á lẹ́rù nù o ọlọ́run kó gbàdúrà wa ọlọ́run kó ṣàánú wa ẹwọ̀n bí mo ti ní mi ò fẹ́ sọ̀rọ̀ ọpẹ́ náà ni a fẹ́ dú tó adá ọpẹ́ fún ọlọ́run alhamdulilayi pé ọlọ́run tiẹ̀ lè ṣẹ́ mi wà kù báà náà lè dúró ká máa ṣe nǹkan ọba ìtumọ̀ máa gbà ṣe wa ṣe lójú wa. Tó padà pẹ́ fún ọlọ́run. Alhamdulilayi. Padà pẹ́ fún ọlọ́run. Alhamdulilayi. Padà pẹ́ fún ọlọ́run. Alhamdulilayi. Ọlọ́run èyí tá a ṣe yìí gbogbo ẹni tó náwó mo ti sọ gbogbo ẹni tó ná wàhálà ọlọ́run gbogbo ẹni tó ná ipò ọlọ́run kó bá ń san ilẹ̀ sàn àdá àfàn gbọdọ̀ àfàdà. Ààrẹ. Gbogbo ń tà tọrọ ní ààyè yìí ọlọ́run wọ́n lá pé àwọn èèyàn ń jẹ ẹ̀rán. Yà a fẹ́ lọ ṣákí a fẹ́ lọ bí tí bàbá ṣe ní sásùn torí pé bọ́tà bá tọrọ ń bẹ̀ ọlọ́run máa ń gbà ọlọ́run máa jàtọ̀ mọ́ àwọn ọlọ́run. Jẹ́rí tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ sọ́gbà ṣe ń jáde. Má jàtọ̀ mọ́ àwọn ọlọ́run. Má jàtọ̀ mọ́ àwọn ọlọ́run. Gbogbo bí tí ọ̀rọ̀ ẹnì kankan á tó kù sí ọlọ́run bá a túbẹ̀ ṣe ọlọ́run. Wọlá àlùbáríkà tá a tọrọ nígbà tá a àbí tó èmi tẹ wọn fẹ́ pé ṣé òun sá bínú àtàrà ẹni tí ì ṣọwọ́ ṣé òun sá ń yá isá lò ní ìsìn nínú láti má sí òun wa àbí tó bàbá ẹnìkan ní wọn tiẹ wọn àmọ kó wà láyé ẹni tí ì ṣọwọ́ ṣé òun sá nínú orúkọ bàbá wa àbí pẹpẹ lọ mú tẹ pẹpẹ ṣé òun sá ló bínú. Àlùbáríkà pọ̀ ni. Àlùbáríkà pọ̀ ni. Ọlọ́run kó wọlé abiṣẹ́ ìsá ṣe pọ̀ yẹn. Ọlọ́run bá ṣe ìlà. Àdúrà oore wa jẹ́ kó pọ̀ bẹ́ẹ̀ ọlọ́run. Oore wa jẹ́ kó pọ̀ bẹ́ẹ̀ ọlọ́run. Aṣáájú yìí ti ti tẹ̀wọ́. Oore wa jẹ́ kó pọ̀ bẹ́ẹ̀ ọlọ́run. Oore wa jẹ́ kó pọ̀ wọlé abiṣẹ́ ìsá wọlé abiṣẹ́ ìsá ní ẹ̀rọ àti wọn nà bàbá kọ̀tẹ́ pé sàlátì fàtì. Ó sì máa yanjú. Ìkan máa yanjú. Tumbe se fuwa Nibetara wakusi Tumbe se fuwa Oye tumbe se fuwa.